ẹ kú ilé là ń kára lé o, ẹ rè wá ní tèrò ọ̀nà, àtúntìdé bá a ṣe ń dé, àti bọ̀ bá a ṣe ń bọ̀, àwa la mú gbòòrò dùn, àtúntìdé o. Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà, àtúntìdé lẹ́ni o. ìbọ̀lá tún gbé àṣà wa tá à ń lọ kùrùkẹrẹ lẹ́ni ìlú ìdímù ni níbi tí ọdún eégún ti ń lọ lọ́wọ́. lẹ́ni ni a fẹ́ gbé ọdún kọ́ nílùú ìdímù, ìdímù ní ìpínlẹ̀ èkó, ibẹ̀ la wà yìí, níbi tí eégún Ajófóyìnbó bàbá ànájà tó ti parí ọdún. eégún Ajófóyìnbó yìí jẹ́ eégún agboolé ìkòsì nílùú ìdímù. ọba ẹlẹ́tì ló dé yìí o, baálẹ̀ tí ìjẹ òdòdó àkóyí. àwọn ni oníbàtà pàdé lọ́nà tí wọ́n bẹ̀ sí náwó fún wọn yìí. olódòdó of ìjẹ òdòdó àkóyí, àwọn ló ń kí àwọn èèyàn níkàlẹ̀ yìí. family house àwọn baálẹ̀ tí ìjẹ òdòdó, ibẹ̀ la wà yìí. àwọn ẹbí ìyá wọn ni wọ́n náwó fún lọ́wọ́lọ́wọ́ yìí. a nídìílé bàbá ká má nídìílé ìyá. baálẹ̀ ìjẹ òdòdó, ọmọ Ajófóyìnbó níjẹ òdòdó, ọmọ Ajófóyìnbó nílùú ìdímù. ẹ kú náwó. gbogbo ẹbí ní baálé ọkọ ìlú náwó fún ẹrí lẹ́yìn tó kó lórí ìyá wa yìí, wọ́n ti bọ́ sórí bàbá wa. ẹ kú náwó. ẹgbọ́n orin tí wọ́n kọ fún baálẹ̀, wọ́n ní baálẹ̀ ó ṣe, àwọn onílù ló sọ bẹ́ẹ̀, wọ́n ló ṣe ohun tó mọ̀ ń ṣe. owó ni baálẹ̀ ná fún àwọn onílù yìí.
ibi tí Ajúfòyìnbó tó ti fẹ́ gorí odó lénìí ibẹ̀ láti wà yìí o. Ká máa retí eégún lókù. Ṣé ẹ wo àwọn eégún tó kọ́kọ́ ṣí agbo fún wa? Eégún kékeré ò ṣe é gbéjò bí oríkì kábíyèsí Ẹlẹ́gbẹ́dá. A ní eégún kékeré ò ṣe é gbéjò, làkàlàkà ò ṣe é fìlájà, bẹ́ẹ̀ ni ọmọ eégún ò ṣe é gbéjò. Baálé ọkọ ìlú Àkóyí, àwọn ló náà fún àwọn eégún alábala yìí ibi tí wọ́n ti ń kéwì fún wọn. Ẹ já gbọ́ bí èwì ṣe lọ. Níbi eré Ajúfòyìnbó lénìí, ẹ̀rí àrà, ẹ̀rí aṣọ aláràǹbarà, aṣọ olówó iyebíye lóníranran. Ismaila ọmọ baálẹ̀ òun ni ó ná fún oníbàtà yìí. Ọ̀nàrẹ́bù ọmọ olódòdó, ẹ káàbọ̀ sórí ètò yìí. Kábíyèsí Ẹlẹ́gbẹ́dá, bàbá ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọba Ahmed Orelópé Ẹlẹ́gbẹ́dá tìlú Ẹgbẹ́dá, ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹ́dẹ́ wọnú omi. Ẹ wo èrò níbi tí Ajúfòyìnbó ti fẹ́ gun odó. Wọ́n ti gbé pléètì kan síta o, ẹ̀rí 1 náà kọ sí 1. A máa mọ̀ túmọ̀ ẹ̀, ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀. A ti rí 1, wọ́n ti fi hàn wá, àwọn náà dẹ̀ ti rí.
Àjùfóyìnbó ló jáde yìí o. Mo rò paṣọ la fẹ́ fi oníwàánù kà. Àwọn ọmọ Àjùfóyìnbó lẹ̀ ń wò yìí. Yẹ́rì aṣọ tí Àjùfóyìnbó lò ó ní bàbá wa tó jẹ́ ọmọ Àjùfóyìnbó yìí náà lò ṣẹ́rí. Mo rí ẹ̀gbọ́n mi Kazeem olówó péjò, ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹ́dẹ́ wọnú omi. Fóyìnbó méjì ni àwọn Àjùfóyìnbó yìí lé ní bóyá ká ní táyé kẹ́yìn. Àjùfóyìnbó ló ń kí ẹ̀gbọ́n wa Kazeem olówó péjọ yìí, Òṣùpá Àdínì ti ìlú Ìdímù. Eégún Àjùfóyìnbó yìí eégún olówó ni, nídìílé ìyá nídìílé bàbá olówó. Àwọn èèyàn ńláńlá pọ̀ tó jẹ́ ọmọ Àjùfóyìnbó yìí. Mo mọ̀ pé eégún yà lo kinní kan aṣọ ni lénìí, mo mọ̀ bẹ́ẹ̀ ni. Baálẹ̀ ló ti ń ná fún Àjùfóyìnbó yìí. Bó ṣe náwó ló ṣe ń nára ọmọ àtàtà bí irú èyí kò ní wọ́n lé gbogbo wa o. Àti ń sọ tipẹ́tipẹ́ pé olówó ló ń ṣe eégún, kì í ṣe òòṣà tọmọ tálíkà ń sìn. Olówó ló ń ṣe eégún. Ṣé rí bẹ́ẹ̀ àbẹ́ẹ̀rí? Ṣé taṣọ ni? Ṣé ìnáwó àìsùn ni? Àbí ìnáwó tó ojú agbo báyìí mélòó la fẹ́ kà? Jíjẹ mímu àwọn èèyàn rẹpẹtẹ tó pọ̀ báyìí. Ṣé rí pé kèrèmí kọ́? Àjùfóyìnbó ló ń fẹsẹ̀ rájò yìí o. Two náà tún gbé jáde yìí, èjì. Àjùfóyìnbó ń gbàṣọ mi bọ̀ nìyẹn.
kí ni mo sọ ṣe ti rájò fóyìnbó aṣọ míì rájò fóyìnbó tún gbé jáde yìí ṣe ti rí èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ fóyìnbó bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ilé Àjò Fóyìnbó àtàwọn ìyàwó ilé náà ń fò fáyọ̀ èní la fẹ́ gbọ́dún kọ́ nílùú Ìdìmú. jẹ gbèsè aṣọ tá a dá fẹ́ẹ́gún bẹ́ẹ̀ ni ẹ lè jẹ gbèsè olówó ní tírì Àjò Fóyìnbó tún ti gbé aṣọ míì ó di mẹ́ta bó ṣe ń gbé aṣọ bẹ́ẹ̀ náà ń gbé àsíá hàn wá 1 2 3 orí tírì la wà báyìí bó ṣe ń gbé aṣọ bẹ́ẹ̀ ni ìkejì ẹ̀ náà ń gbé aṣọ bóyá ká ní Àjò Fóyìnbó àgbà àti kékeré àbí ọmọ fẹ́ ga tó bàbá ẹ̀. Fóyìnbó àti wà lórí 4 báyìí ibo laṣọ yìí ń lọ aṣọ 4 la wà lórí ẹ̀ yìí eléyìí ga ó gàgàrà bó ṣe ń gbé lọmọ ẹ̀ náà ń gbé irú kan náà ni Àjò Fóyìnbó bàbá ànájà àjò bàbá tẹnitẹni òjò tí Fóyìnbó fodò ní mẹ̀kúnnú ìjọ yẹn ló ti rí odò fò mọ́ Fóyìnbó. Baálẹ̀ ló ná fún gbogbo àwọn ìyàwó ilé Àjò Fóyìnbó yìí àti àwọn ọmọlé. wọ́n ní ìyàwó ilé nìkan la fẹ́ níwájú baálẹ̀. Fóyìnbó ti wà lórí 5. a ka aṣọ lénìí ṣẹ́gun tó ń gbé aṣọ báyìí ni ò ní ṣeré bí baálẹ̀ wọ́n ṣe ná fún àwọn ìyàwó ilé Àjò Fóyìnbó bẹ́ẹ̀ ni bàbá ń fẹsẹ̀ rajó. wọ́n ti fún àwọn ìyá àgbà jẹ lówó. bẹ́ẹ̀ ni bàbá ń fi ẹsẹ̀ ra bàtà ẹsẹ̀ pẹ̀lẹ́ níjó àgbà. Fóyìnbó ló ti wà lórí 6 báyìí ìkẹfà. ara ń bẹ níbi ọdún Egúngún
ẹ wo ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé olówó ló ń ṣe eégún kì í ṣòṣà tọmọ tálíkà ń sìn. ṣé ẹ ti wo aṣọ tí Ajófóyìnbó ń gbé látàárọ̀ ẹ wo iye owó ẹ gbé síra wọn wò. baálẹ̀ ló ń jó pẹ̀lú Ajófóyìnbó yìí o. Fóyìnbó ló ń forí balẹ̀ fáwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí. 7 Ajófóyìnbó ti wà lórí aṣọ keje báyìí. eré ní àṣedòru ni ìjà la gbọ́dọ̀ jà. ìlú Ìdìmú la wà tá a gbé ṣeré àwo níbi eré Ajófóyìnbó. Fóyìnbó ló ń forí balẹ̀ níwájú baálẹ̀ àti àwọn olóyè tó wà níkàlẹ̀ yìí. 8 la wà lórí ẹ̀ yìí o. ó di 8 Fóyìnbó. Ajófóyìnbó aṣọ yìí mà pọ̀ jù. ohun tí èèyàn ní ló ń jẹ gbèsè ẹ̀. olówó ní ẹ lè jẹ gbèsè aṣọ tí ẹ dá fẹ́gún. bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ́ẹ̀. Fóyìnbó ló ń fẹsẹ̀ rájò yìí. a ti wà lórí 9 orí 9 l'Ajófóyìnbó wà báyìí. tí Ajófóyìnbó bá gbé aṣọ kan jáde á fẹsẹ̀ rájò. ọ̀sìn ìlú Ìjẹ̀ Òdòdó ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ gbogbo ọmọ olódòdó gbogbo yín la kí o. àkú ọdún àkú ìyèdún ẹ̀mí tó ṣe ọdún eléyìí á tún ṣẹ̀mí agbára Ọlọ́run Èdùmàrè. 10 la wà lórí ẹ̀ báyìí o. aṣọ kẹwàá Fóyìnbó. Ajófóyìnbó. eégún bẹ nílé Àwórì. ọpẹ́ ni fọ́lọ́run Èdùmàrè pé wọ́n bí mi sílé Àwórì. tó bá bí mi sílẹ̀ yan mìírín lọ́hùn ìbá dùn mí. mo dúpẹ́ pé mo jẹ́ ọmọ Àwórì.
orí 11 la wà báyìí o. mọ́kànlá aṣọ kọkànlá. bẹ́ẹ̀ ni baálé ọkọ ìlú tó bá ná fún ìyàwó lé lọ́tún wàá ná fọ́mọlé lósì wàá ná fáwọn olóyè ọ̀jẹ̀ bákan náà. gbogbo àwọn tó ń kọrin náà fún àtòníbàtà àtẹ̀gùn àtẹ̀yàn owó ẹ̀yẹ ò ní súnyín náà fóyìnbó. lọ́jọ́ èní a fẹ́ fàájà ni èní la fẹ́ gbọ́dún kọ́ nílùú ìdìmú. a gbọ́dọ̀ máa náwó a gbọ́dọ̀ máa ṣàríyá. lẹ́yìn èní ó tún dìwòye míì. Fóyìnbó ló ń fẹsẹ̀ rájò yìí. orí aṣọ 12 ni Fóyìnbó wà báyìí. àjò Fóyìnbó aṣọ yìí pọ̀ jù. wọ́n ní tètè lọ tún lọ gbé mi 13 nǹkan ń bẹ aṣọ 13 rèé o. oníkálukú dá tiẹ̀ ni. ṣé mo sọ pé olówó pọ̀ tó jẹ́ ọmọ àjò Fóyìnbó? tàbí bá ṣe ń náwó fún àjò Fóyìnbó. òyìnbó jòjò dísòrò pọ̀ jù. wọ́n lé ẹ̀yà lọ́nà
ẹ jẹ́ kí fóyìnbó déwájú baálẹ̀ wọn lè kó ogun ẹ̀ fún wọn kó máa lọ kí fóyìnbó lè wọlé. ẹ ṣá máa yàfẹ́ eégún, ẹ ṣá máa yàfẹ́ eégún, eégún ò jọ gẹ̀lẹ̀dẹ́, ẹ ṣá máa yàfẹ́ eégún.